Psalm 35. Ohun tí wá náà tètè kọ́ ṣe. Ó bá ní sẹ́yìn, várùn mámari ní ó gbà gbogbo. Ayé àìnípẹ̀kun. Àmín. Bíbélì kíkà lédè Ìjẹ̀bú pẹ̀lú Olusegun Ladegbuwa. Olódùmarè Olódùmarè gbógun tí dandan wọn rè ń gbógun tì mí. Bí kò fújà rán wọn rè mí bá mi jà. Bí àṣà tó ń ta pátá mu. Oródorí ìrànlọ́wọ́ rè mí. Bá ọkọ̀ yọ pẹ̀lú. Ó dènà wọn rè ń ṣe inú níbi ní ìsinmi. Wírọ́ kan mi ọvọ. Èmi ru gbàlà rẹ. Dandan wọn rè ń gbìrò ìpanára rè mí. Jẹ́ kí ìdààmú kó dé bá wọn. Wọ́n dàbù yàngbò níwájú afẹ́fẹ́. Bí àgẹ́lẹ́ Ọlọ́run Olódùmarè ó máa lépa wọn. Nítorí ọvọ náà ìnẹ́dì. Wọ́n dé àwọn wọn lẹ́mi. Wọ́n gbẹ́ ìwo jìgòdò. Rí ọkọ mi náà ìnẹ́dì. Jẹ́ kí ó parun. Ó wá aṣọ wọn lójijì. Àwọn rọrùn dẹ́. Ó mú wọn túká wọn. Ó parun náà. Rí kan ṣubú sí tilétilé. Ọkàn mi a máa yọ̀ ní ti Ọlọ́run Olódùmarè. Adé máa yọ̀ nínú ìgbàlà rẹ̀. Dédé ọwọ́n egungun mi. Rè máa wé ọvọ. Ọlọ́run Olódùmarè. Lé dàbí wọ. Rè ń gbà tálákà. Lọ́wọ́ wọn rè ní mi jù lọ. Á tálákà àti aláìní. Lọ́wọ́ wọn rè fún ṣe kògù. Àwọn ẹlẹ́rìí èkì. Àwọn yẹn ródo. Wọ́n ń bírọ̀ ọ̀run rè mí mú. Wọ́n ń bírọ̀ rẹ̀ nà mí. Wọ́n ń fún ibi. Wọ́n fún sán oréré mi. Láti lé sọ ọkàn mi di òfo. Àmọ̀ṣá. Òṣì èmi rọ̀ǹgà. Náà àdérùn tẹ̀ wọ́n. Aṣọ àwẹ̀rí aṣọ rí mi. Mo fún àwẹ̀ rẹ ọkàn mi lẹ̀. Àdúrà mi ìyẹn dẹ́yìn sí mi náyà. Èmi ṣe ara mi bẹ ní ká ọ̀fọ̀. Ó mórè mi rọ̀ǹgà. Èmi ò fún gbẹ̀nu jẹ. Mo fún tẹríba. Àfubú tẹni rè mi sọ̀fọ̀ yé rẹ̀. Àmọ́ inú pọ̀njú rè mi. Wọ́n dàgọ̀ dùnú. Wọ́n kára wọn jọ. Àwọn ònìyàn kò níyàn. Wọ́n kó ara wọn jọ sí mi. Èmi kẹ̀dẹ̀rẹ̀. Èmi mọ̀. Wọ́n fà mí ya. Wọ́n rodo níbẹ̀. Pẹ̀lú àwọn agabagebe. Rè mi sú ẹlẹ́yà nínú àpèjẹ. Wọ́n pa ẹyin wọn sí mi. Wọ́n ṣẹ́run wọn núṣekúṣe sí mi. Wọ́n wọ́run sí mi nára. Ọlọ́run Olódùmarè. Kẹ́tùm rodo ń gòkè. Yọ ọkàn mi. Ó nùnú parun wọn. Ó gbà mí lọ́wọ́ wọn kìnìún. Kémi lè sọpẹ́ rẹ́ nínú àjọ ńlá. Kémi lè gbògbá ọpẹ́ láwùjọ ọ̀pọ̀ ènìyàn. Má jẹ́ kọ́ wọn tari mi. Rè mi ṣe lòdì sí mi. Má jù wọn yọ mi. Bá kẹ̀dẹ̀rẹ̀. Má jẹ́ kọ́ wọn rè kórìíra rè mi. Nàná ìnídìí. Má jẹ́ kọ́ yin mu sí mi. Túdà ọvọ. Wọ́n sọ̀rọ̀ àlàáfíà. Ṣùgbọ́n wọ́n mi gbìmọ̀ ọ̀ràn ẹ̀tàn. Ti dédé wọn ènìyàn jẹ́jẹ́ ilẹ̀ náà. Lóòótọ́ wọ́n wọ́run sí mi nára. Wọ́n wé ọvọ. Ojú ẹni tí rí. Ojú mẹ́ ti rí. Ọlọ́run Olódùmarè. Má dákẹ́. Ọlọ́run Olódùmarè. Jọ̀wọ́ má jìnnà sí mi. Bí kò rú ara rẹ sókè. Ó tágìrì. Ìhùdàjọ́ rè mi. Àti sú ọ̀ràn rè mi. Ọlọ́run mi. Àti Olódùmarè rè mi. Ìhùdàjọ́ mi. Ọlọ́run Olódùmarè mi. Gẹ́gẹ́ bí òdodo rẹ̀. Má dẹ̀ jẹ́ kán yọ̀ mí. Má jẹ́ kí wọ́n wé ọvọ. Bá gẹ̀lẹ́rà wà ń fẹ́. Má jẹ́ kán wé ọvọ. Ọmọ ti gbé mímí. Jẹ́ kójú kó tì wọ́n. Jẹ́ kú dààmú kó dé bá wọn. Dédé wọn rè ń dàgọ̀ dùnú. Tí ó fara parí mi. Káfù tìjú àtàbùkù wọ̀ wọ́n nẹ́wù. Ìyẹn dédé wọn rè mi gu kasi mi. Àmọ́ dédé wọn rè ná inú dídùn. Tí àlàáfíà rè mi. Jẹ́ kán máa dàgọ̀ dùnú. Kán máa ṣe inú dídùn. Lóòótọ́ kán máa wí títí láéláé ọvọ. Ọlọ́run Olódùmarè rè ká máa gbéga. Àwọn rè mi. A máa sọ̀rọ̀ òdodo rẹ̀ àti ti ìyìn rẹ̀ ní dédé ọjọ́. Àmín. Bíbélì dùn ká lédè Ìjẹ̀bú pẹ̀lú Olusegun Ladegbuwa.